Ẹ ṣé o ọlọ́run títí láéláé, ọlọ́run tí ẹnikẹ́ni ò lè dá dúró. Ògo ni forúkọ rẹ lókè ọ̀run. A tún gbé ọ̀gá fún ọjọ́ kẹta àdúrà wa yìí. Ògo ni forúkọ rẹ, alágbára gíga òde ọ̀run, ọba àwọn ọba, ipá ńlá tó borí gbogbo ipá, agbára tó borí gbogbo agbára, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun, ọlọ́run gbogbo àgbáyé, ìṣẹ̀dá gbogbo ènìyàn, ọba títí láéláé, àìkú àìṣá àìdíbàjẹ́, ọlọ́run mímọ́, ọba tí gbogbo ayé ń wárí fún, tí gbogbo ènìyàn ń bọ, ọba tí gbogbo àwọn bá ń tẹríba lábẹ́, ọba tí gbogbo òrìṣà ń sìn. Kábíyèsí, ògo ni forúkọ rẹ o. Ọ̀pá kan wò kan yè, jí kan lù kan pa, ọlọ́run títí láéláé. Ògo ni fún ọ lókè ọ̀run. Gba ọpẹ́ kó gba ìyìn wa. Ẹ gbọ́ ohun tí ọlọ́run ní ká fi gbàdúrà tòní nínú ìwé Psalm 128 verse 2. Psalm 128 verse 2. Bíbélì sọ wípé nítorí tí ìwọ yóò jẹ iṣẹ́ ọwọ́ rẹ, ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Ohun tí Bíbélì sọ nìyẹn. Àwọn ohun tó yẹ kí àwa gẹ́gẹ́ bí òbí ká rọ̀ mọ́ àwa abiyamọ ká máa fi gbàdúrà nìyẹn. Bíbélì sọ wípé iṣẹ́ tá a ṣe lórí ọmọ èmi àti rẹ a máa jẹ iṣẹ́ wa. Ìwọ bí bàbá, ohun tó ṣe lórí ọmọ o máa jẹ, ẹlòmíràn kọ́ ló máa bá ọ jẹ. Ìwọ ìyá, ohun tó ṣe fọ́mọ ìwọ ni wàá jẹ, ẹlòmíì ò ní gbàṣe rẹ ṣe. Lórúkọ Jésù lónìí mo gbàdúrà. Gbogbo agbára lórúkọ Jésù tí kì í jẹun ọmọ, irú agbára bẹ́ẹ̀ lórúkọ Jésù iná Olódùmarè kó mú lónìí láyé rẹ. Gbọ́ ohun tọ́lọ́run sọ ni wípé gbogbo wa a ó jẹ iṣẹ́ ọwọ́ wa. Hallelujah. Ó ní a ó jẹ iṣẹ́ ọwọ́ wa. Ó ní ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Ó ní ìbùkún ni fún wa. Ó ní yóò sì dára fún wa. Ó ní you will enjoy what you have labored for, what you have worked for, and you will be blessed. You will be blessed with good things. Hallelujah. Ó ní àwa yóò jẹ iṣẹ́ ọwọ́ wa. Kò sọ wípé a máa jẹ nínú wàhálà. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, àtèmi àti rẹ, àtọkọ mi àtọkọ rẹ, a ò ní jẹ iṣẹ́ wa lórí ọmọ nínú wàhálà. Lórúkọ Jésù, oúnjẹ ọmọ kò ní bá wa ní sàréè. Lórúkọ Jésù, oúnjẹ ọmọ kò ní bá wa nílé ìwòsàn. Lórúkọ Jésù, oúnjẹ ọmọ mo gbàdúrà kò ní bá wa lórí wheelchair. Gbogbo agbára tó ní kó jẹ oúnjẹ ọmọ nínú ìṣòro, gbogbo agbára tó ní kó jẹ oúnjẹ ọmọ nínú wàhálà, gbogbo agbára tó ní kó jẹ oúnjẹ ọmọ nínú àìsàn, gbogbo agbára tó ní kó jẹ oúnjẹ ọmọ nínú ìpáǹkéké, orúkọ Jésù irú agbára bẹ́ẹ̀ lónìí ọ̀run tẹrí wọn ba. Lórúkọ Jésù mo gbàdúrà fún ọ. Gbogbo agbára lórúkọ Jésù tó máa yí ìlérí Ọlọ́run padà nínú ayé ènìyàn, tó máa yí ìlérí Ọlọ́run po nínú ayé ènìyàn. Ohun tí Bíbélì sọ fún wa ni wípé ó ní a kì yóò jẹ oúnjẹ wa nínú ìṣòro. Ó ní nítorí ìwọ yóò jẹ iṣẹ́ ọwọ́ rẹ, ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Lórúkọ Jésù, lórí òwò tó ti ṣe lórí ọmọ àtèmi àtiwọ yóò dára fún wa. Lórí òwò tá a ṣe lórí ọmọ, ìbùkún ló máa já sí fún wa. Lórí gbogbo iṣẹ́ wa lórí ọmọ, ayọ̀ ló máa já sí fún wa. Lórí gbogbo wàhálà wa, ìlàkàkà wa lórí àwọn ọmọ wa, lórúkọ Jésù ẹ̀rín àtọpẹ́ ló máa já sí fún wa. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní a ó jẹ iṣẹ́ ọwọ́ wa. Orúkọ Jésù mo gbàdúrà, èmi àti rẹ a ó jẹ iṣẹ́ wa lórí ọmọ. Lórúkọ Jésù ẹlòmíràn ò ní jẹ ohun tá a ṣe lórí ọmọ. Lórúkọ Jésù mo ní ẹlòmíràn ò ní jẹ iṣẹ́ rẹ lórí ọmọ. Iṣẹ́ mi lórúkọ Jésù lórí ọmọ ẹlòmíràn ò ní jẹ. Èrè mi lórí ọmọ lórúkọ Jésù ẹlòmíràn ò ní gbà. Èrè rẹ, adé ògo rẹ, adé iyì rẹ, àtèmi àtiwọ lórí ọmọ lórúkọ Jésù. Ọmọ aráyé ò ní ré dànù.
lórúkọ Jésù mo ní Ọba adé tí ń iyì gbé wa wọn lórí ọmọ, ládùúrà adé mo ti ògo dé wa, o. adé ẹ̀yẹ wa lórúkọ Jésù. Èṣù ò ní Gbọ́rọ̀ mi gbádànù o. lórí wa lórúkọ Jésù. Bàtà Gbèjà ògo mi ọmọ já tá o, a má wọ̀ jẹ́ sẹ́sẹ̀ gbàgbà tí lórúkọ àdúrà Jésù. o. Èṣù ò ní yọ ọ́ lẹ́sẹ̀ wa Ọba tí ń lórúkọ gbẹ́kún Jésù. ládùúrà Aṣọ mo ti iyì ọmọ dé. tá a dàbòrà ọmọ aráyé ò ní fàáyà mọ́ Ẹni wa tí lára ń gbàgbé lórúkọ aládùúrà Jésù. mo Mo ti dé gbàdúrà o. ohun tí Bíbélì sọ nìyẹn. Ìyẹn Gbọ́rọ̀ mi túmọ̀ o. sí pé ó mọ̀ wípé à ń ṣiṣẹ́ lórí ọmọ Gbèjà mi já lórúkọ o, Jésù. má Mo jẹ́ gbàdúrà gbàgbà nú gbogbo àdúrà àwọn o. abiyamọ pátápátá lórúkọ Ọba tí Jésù. ń Gẹ́gẹ́ bí gbàgbé Bíbélì ti sọ, aládùúrà mo ó ti ní a dé. ó jẹ iṣẹ́ wa lórí ọmọ lórúkọ Ẹni tí Jésù. ń Àtèmi gbàgbé àtiwọ́ aládùúrà lórúkọ mo ti dé Jésù. o. A ò ní jẹ ìkorò lórí ọmọ Gbọ́rọ̀ lórúkọ mi Jésù. Mo ní a ò ní jẹ o. ìkorò lórí ọmọ Gbèjà mi lórúkọ já Jésù. o, Mo ní a ò má ní jẹ́ jẹ ìkorò gbàgbà lórí nú ọmọ. àdúrà o. Ayọ̀ báyìí ni tọmọ Ọlọ́run. Wọ́n ní bí ẹkún pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Olúwa, gbogbo wàhálà ìlàkàkà wa, iṣẹ́ wa, ìyà wa lórí ọmọ lórúkọ Jésù, jẹ́ káyọ̀ ó débá láyé wa lórúkọ Jésù. Nígbà tí ìyà wa bá parí lórúkọ Jésù, Olúwa jẹ́ ká wà láàyè láti jẹ ọrọ̀ ọmọ. Olúwa jẹ́ a wà láàyè, jẹ́ a wà lórí èèpẹ̀ láti jẹ oúnjẹ ọmọ nínú ìrọ̀rùn, nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀. Ràn wá lọ́wọ́ ká fẹ̀yìntì báyìí ká jẹ oúnjẹ ọmọ lórúkọ Jésù. Ràn wá lọ́wọ́ ká fẹ̀yìntì ká jẹ oúnjẹ ọmọ. Ọlọ́run, mo bẹ̀ ọ́ nípa àánú, gbogbo agbára tó máa ń kọ ẹ̀yìn ọmọ sí òbí nígbà tí àwọn ọmọ bá dé ibèbè ìṣerere, irú agbára bẹ́ẹ̀ nínú ayé mi àti rẹ, ọ̀run kọlù wọ́n lónìí. Nínú ayé ọkọ mi, ọkọ rẹ, lórúkọ Jésù, ọ̀run kọlù wọ́n lónìí. Gbogbo agbára kágbára tó máa ń sọ ọmọ di ọ̀tá àwọn òbí rẹ̀ nígbà tí àwọn ọmọ yẹn bá dé bèbè ìṣerere, nígbà tán bá dé bèbè ògo, gbogbo agbára bẹ́ẹ̀ lórúkọ Jésù tó ń sọ ọmọ di ọ̀tá sí àwọn òbí wọn, olùkọ Jésù, nínú ayé ọmọ mi, nínú ayé mi, nínú ayé ọkọ mi, nínú ayé ọkọ rẹ, nínú ayé ọmọ rẹ, nínú ayé aya rẹ, irú agbára bẹ́ẹ̀ lónìí lórúkọ Jésù, ọ̀run kọlù wọ́n lọ́wọ́ ìbínú agbára. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù, gbogbo agbára tó sọ wípé èèwọ̀ ni fún ọ láti jẹ oúnjẹ ọmọ, láti jẹ ayọ̀ ọmọ, irú agbára bẹ́ẹ̀ lónìí ọ̀run bínú sí wọn lórúkọ Jésù. Mo gbàdúrà, mo ní ọ̀run bínú sí wọn lórúkọ Jésù. Òwò ayọ̀ tó ṣe yìí, ìwọ ni wàá kéré ẹ̀. Òwò ayọ̀ tí mo ṣe, èmi ni màá kéré ẹ̀ lórí ọmọ. Òwò ayọ̀ tọkọ rẹ ṣe, tọkọ mi ṣe, lórúkọ Jésù, àwa la máa jèrè ẹ̀ lórúkọ Jésù. Òwò ayọ̀ tí mo ṣe, táyà rẹ ṣe, orúkọ Jésù, a ó jọ jèrè ẹ̀ ní lórúkọ Jésù. Mo ní a ó jọ jèrè ẹ̀ ní. Mo gbàdúrà, Bíbélì sọ wípé ó ní ìbùkún ni fún ọ, yóò sì dára fún ọ. Orúkọ Jésù, lórí ọmọ yóò dára fún wa lórúkọ Jésù. Nígbà tá a bá wọlé, tá a bá jáde, lórí ọmọ ìbùkún ni fún wa. Ayọ̀ wa kalẹ̀ lórí ọmọ lórúkọ Jésù. A ò ní jóúnjẹ ọmọ lábọ̀ lórúkọ Jésù. Mo ní a ò ní jóúnjẹ ọmọ lábọ̀ lórúkọ Jésù. Mo gbàdúrà, a ò ní jóúnjẹ ọmọ lábọ̀. Àwọn kan wà, wọ́n máa ń jóúnjẹ ọmọ ní àbọ̀. Àwọn kan wà, wọ́n kàn máa tọ́ oúnjẹ ọmọ wò ní, wọn ò ní jẹ pẹ́. Gbogbo agbára tí kì í jóúnjẹ ọmọ pẹ́, orúkọ Jésù lónìí ọ̀run lé jáde láyé wa. Iná Ọlọ́run mú lórúkọ Jésù. Agbára tí kì í jẹ ayọ̀ ọmọ pẹ́, agbára tí kì í jọlá ọmọ pẹ́, agbára tí kì í jọlá ọmọ pẹ́, orúkọ Jésù, nínú ayé àwọn abiyamọ wọ̀nyí, orúkọ Jésù, ọwọ́ agbára kọlù lónìí. Orúkọ Jésù, mo ní ọwọ́ agbára kọlù lónìí lórúkọ Jésù. Gbogbo agbára tí kì í gbé ilé tó ọmọ kọ́, gbogbo agbára tí kì í wa mọ́tò tó ọmọ rà, orúkọ Jésù, ẹ̀yin agbára wọ̀nyí, ẹ lọ ṣòfò dànù lórúkọ Jésù. Mo ní ká ẹ lọ ṣòfò dànù lórúkọ Jésù. Gbogbo agbára tó máa ń mú kòbí ó ráre nígbà tí àwọn ọmọ wọn rí ṣe, orúkọ Jésù. Gbogbo agbára, gbogbo ipá tó máa ń mú kí òbí ó ráre, tó máa ń mú kí òbí ó ráre nígbà tí àwọn ọmọ wọn tán rí ṣe, tán rọ́wọ́ mú, tán rọ́wọ́ yọ sókè, orúkọ Jésù, ẹ̀yin agbára bẹ́ẹ̀,
lórúkọ Jésù bó jẹ́ pé ẹ ti rápálá wọnú ayé wa ni tàbí ẹ̀yin gbìyànjú láti wọbẹ̀ orúkọ Jésù mo gbàdúrà lónìí bàbá mi alágbára gíga ó lè jáde láyé wa nínú ilé wa Ọlọ́run lé agbára bẹ́ẹ̀ jáde lórúkọ Jésù àwa tá a ṣiṣẹ́ ọmọ ìjọ tó rí jẹ ìjọ tó rí jẹ ìjọ tó yáwó ìjọ tó kélélé ìjọ tó lọ gba lápò lórúkọ Jésù èmi àti rẹ àtọkọ mi àtọkọ rẹ àtaya rẹ tá a ṣòwò ọmọ lórúkọ Jésù àwa náà la máa jẹ lórúkọ Jésù ẹnu wa ò ní kan nígbà tá a bá ń jẹ oúnjẹ ọmọ lórúkọ Jésù kò ní jó wa lẹ́nu lórúkọ Jésù kò ní jábọ́ lẹ́nu wa lórúkọ Jésù kò ní pa wá lórí oúnjẹ ọmọ ò ní pa èmi àti rẹ lórí omi ayọ̀ ọmọ lórúkọ Jésù kò ní pa ọ lórí o lórúkọ Jésù mo gbàdúrà àjẹyè la ó fi jẹ o lórúkọ Jésù mo ní àjẹyè la ó fi jẹ àjẹmáradán àjẹsanra lórúkọ Jésù òun la ó fóúnjẹ ọmọ jẹ lórúkọ Jésù àánú yóò fọ̀n fún wa inú wa yóò dùn ayọ̀ wa yóò kalẹ̀ gbogbo agbára tó bá wá fẹ́ dìde sí àwọn ọmọ wa lórúkọ Jésù irú agbára bẹ́ẹ̀ lónìí ọ̀run tẹrí wọn ba àwọn ọmọ wa lórúkọ Jésù wọn ò rọ́wọ́ yọ lóde àgbáyé lórúkọ Jésù mo ní wọn ò rí ṣe lóde àgbáyé lórúkọ Jésù àwọn ọmọ wa wọn ò rọ̀nà gbégbà lóde àgbáyé lórúkọ Jésù níbi gbogbo tó bá dé àánú Ọlọ́run kó lọ máa fọ̀n fún wọn lórúkọ Jésù àánú Ọlọ́run kó lọ máa fọ̀n fún wọn torí tó bá ti rí tiwọn ṣe ìgbà yẹn lòbí lè jẹun ọmọ orúkọ Jésù gbogbo àwọn ọmọ wa èyí tó kéré èyí tó ti dàgbà orúkọ Jésù wọn ò rí tiwọn ṣe láyé o lórúkọ Jésù lórí òkè èpè wọn ò rí tiwọn ṣe láyé wọn ò pe ọba ránníṣẹ́ wọn ò pe ìjòyè ránníṣẹ́ lórúkọ Jésù ilẹ̀ tí wọ́n rìn yìí lórúkọ Jésù yóò mí ìmí àlàáfíà sí wọn yóò mí ìmí ire sí wọn yóò mí ìmí ògo sí wọn yóò mí ìmí ọlá sí wọn yóò mí ìmí ìṣerere sí wọn lórúkọ Jésù àwa náà ayọ̀ wa lórí wọn kò ní dìbàjẹ́ lórúkọ Jésù ayọ̀ wa lórí wọn kò ní di ẹkún ohun tá a rí nínú ayé àwọn ọmọ yìí tí inú wa fi ń dùn tá a fi ń lágbára láti ṣohun gbogbo tá à ń ṣe fún wọn orúkọ Jésù kò ní dìbàjẹ́ mọ́ wa lọ́wọ́ lórúkọ Jésù gbogbo ohun tá a fi ayọ̀ kójọ lórí àwọn ọmọ yìí a ò ní fẹkún túká ayé ò ní bá wa túká orúkọ Jésù yóò dára fún wa inú wa yóò dùn àdúrà wa gbà lórí wa lórí àwọn ọmọ wa àdúrà ò ní ṣe tiwa tì ògo májẹ̀mú yóò máa bá wa lọ yóò dára fún wa inú wa yóò dùn ayọ̀ wa yóò kún bẹ́ẹ̀ ni yóò rí Jésù Olúwa wa àmín yóò dára fún wa lórúkọ Jésù ẹ jẹ́ ká rí i pé a gba àdúrà yìí o ká share ẹ̀ ká fi ránṣẹ́ sẹ́lòmíì and please don't forget to subscribe to our YouTube channel. God bless you. Subscribe to it, watch the prayer and pray, like it and comment. Like it and comment. I want to see your comment. I want to see how you see this prayer. Bí a ṣe rí àdúrà yìí, mo fẹ́ ká kọ síbẹ̀ ká comment. Ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká fi ránṣẹ́ sẹ́lòmíì, ẹ jẹ́ ká subscribe, ẹ jẹ́ ká like ẹ̀. Yóò dára fún wa o. Ọkàn wa balẹ̀. Àdúrà ò ní ṣe tiwa tì. Ọlọ́run tí ń gbọ́ igbe aládùúrà lórúkọ Jésù ó máa gbọ́ ẹ̀bẹ̀ wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Àmín. Èmi náà ni ọmọ yín Bọ́láńlé Ọlátóbi Ọlọ́finlóyè. God bless you. Amen.